dààmú aṣíwájú dùlù ṣe ọlọ́tẹ̀ níṣẹ́jú yìí ìwé àwọn ọlọ́tẹ̀ ìwé àwọn àṣebàjẹ́ ìwé àwọn ẹlẹ́jẹ̀ ìwé àwọn alábòsí olórí ìhìn rere olórí tí ń ṣe rere olórí tó fi wá péré aṣíwájú tó fi wá péré jagaba tó fi wá péré Yarabawa Hausawa na ce asuwaje tutayin na ce asuwaje